Barakallahu fika. Tila. Aku balik mana-mana lihat tuh saya dah. Abdul Rashid, bukan? Abdul Rashid. Bari tide, tiba ṣe lórí tẹlifíṣàn tí Alhaji Usama ti kọ́ mi. Ẹni tí bá fẹ́ ṣàánú parí lórí TV, màá wá bẹ̀rẹ̀ pé kí ló fẹ́. Mo wá sí okùn check ilẹ̀ fẹ́ nìkan jẹ́ orí kí ló fẹ́. Mo wá ní gbogbo tọ́lọ̀ máa rán mi. Mo ní kí ló fẹ́ wò ní fẹ́ràn ara ẹ̀sán tó fẹ́. Àwọn ọjà tó fẹ́ tọ́lọ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀ bá ń fún street àti pílò mi. Mami, ẹ̀sùn Alhaji dáadáa. Bari ti lérè. This is number Amira gbogbo Ismail. Yorùbá tẹ́lẹ̀ tá a ṣe yìí tó ṣẹlẹ̀ rí láàrin. Kò ṣẹlẹ̀ rí àkọ́kọ́ rí. Mo wá fẹ́ kí Bari ti dé mọ àsìkò ìní. Kí gbogbo Ismail mọ àsìkò ìní sí dáadáa. Alájà, èló ni k'Alhaji fún wa? Wọ́n ní k'Alhaji fún wa ní $100. $100 wa jẹ́ 70. Ẹ mú dání, ẹ bá fún Alájà wá. Alájà, èló ni k'Alhaji fún wa? Ẹgẹ́ bí èló ni k'Alhaji fún wa? Ṣé $100 yẹn èmi ní ìgbà èmi ni mo nìyí o? Ní agbára tó lọ. Ní agbára títí Ọlọ́run àtàtì ọlá ìyá mi ni wọ́n di Ọlọ́run. $100 yẹn èmi ni mo nìyẹn o. Èló lẹ́fẹ̀ẹ́ fún Bari ti dé Ismail lẹ́nu gbogbo kámẹ́rà náà sẹ́yìn sójú yìí. Ẹlòmíì ò rí fóònù sẹ́yìn sójú ẹ̀ kátó wá ní kámẹ́rà mẹ́fà. Àwọn afẹ́ yìí nù. Ẹ̀yin ó sẹ́yìn ní 100,000 sí àkáǹtì lórúkọ Alhaji. Alhaji lórúkọ ara yín fún ara yín wọ́n bá yín fún Ọlọ́run dé kálóra wọ́n yín má ti wọ́n o. Ẹ jẹ́ k'Alhaji yọjú ara wọn. Wọ́n lórúkọ yín àwọn sẹ́yìn 100,000. Ẹ̀yin gẹ́gẹ́ wá níràwọ̀ ńkọ́. Ló ẹ ìràwọ̀ yín rẹ̀ wọ́n lò wá. Ẹ̀yin gẹ́gẹ́ wá níràwọ̀ ńkọ́ ìlú lẹ́fìlẹ̀. Bí kí n lọ bìkan kí kíyàwó mi wá ní lórúkọ mi òun fún ó fẹ́ máa lò àwọn ọmọ ìlú ní gẹ́gẹ́ ńkọ́. Àbí ṣé mo sọ nǹkan mí ni? Ẹni bá ní gbogbo tí mo sọ yìí kó kọ̀rẹ́ ìfẹ́ bọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Wọ́n tún kọ́ ní títí wọ́n kọrin kì í. Abdul Rashid. Abdul Rashid. Ẹ mú yẹn wá. This is $150 náà fi kún. Ṣé ẹ rí $100 yìí ni mo nìyẹn? Mo yẹ dẹ́ jẹ́ jápa yẹn. $150 yìí Ismail ló ní. Àwọn MC tó kún kọ́ èló lẹ́fún wọn. Ẹni tí ò wá jẹ́ rí kọ́, àbá yóò débi rí o, wọ́n àdélẹ̀ yìí rí. Kwara láti mú wọn wá. Kwara láti máa bá yìí wá. Bí ó bá tún padà báyìí gíláàsì rẹ̀, á tún fi mọ́tò tẹ̀lé lọ. Ẹ ṣe jàre Alhaji. Ẹ ní ma padà sí aburú. Ẹ lọ jókòó ma. Alájà.